àṣeyí ṣàmọ́dún o àṣeyí ṣàmọ́dún o ẹ̀ka lápẹ́ kẹ́mi ẹ̀ka lápẹ́ kẹ́mi àṣeyí ṣàmọ́dún o ìbálòdé tó ní o tí erin bá jíwájú bá fólúgbò ìrẹ́fọ̀ wá sí júbà fọlọ́ọ̀dàn òkìkí ọláborí ìbà fọlọ́hún ọ̀bọ̀bà dáníwálé ayé mọ́mọ́ mi láti fàjà pé kẹ́gbàdá mọ́ sí ní sọ́jọ́ bí lónìí aya wọn ló gbọmọ̀ sọ́ọ́mà dílé tẹ́bí wọn pé jẹ́ kàkà tó mú nǹkan yẹn gẹ́lẹ́ àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ọ́n ṣe ọdọọdún là á rórógbó ọdọọdún là á ráwùsọ ọdọọdún là á rọ́mọbì lórí àtẹ̀bọ́dún bá ti dé ní pèrègún mẹ́wàá tutù wálé ayé ó ti sọdún èjì náà wo ló sẹ́mi ìtòwó tọmọta ìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ màmá bísọ́lá mo fẹ́ ọmọ dákọ̀jọ̀kọ̀jọ̀ màmá Rebecca o màmá táyé lòlú èjì rí ara sọkùn ẹdún jọ bí ọ̀bọ mọ́ òṣòlù èébéjì rẹ onínú rẹ nífẹ̀ẹ́ dùn àṣeyí ṣàmọ́dún mo pé bó ti wá wù kó pẹ́lẹ́ ayé tó aláwùrẹ́ bí oníjó bá wọn tanná mọ̀ sáré ọmọ bẹ́bọ́ ní sọ̀jọ́bì rẹ̀ ta wá bá ọ ṣe ọ̀rí bẹ́ẹ̀ tí ìrẹ́ bá ń dá o láti bá mo pé ọmọ mọ̀ mi kọ́ ọmọ nítorí iyeye mọ́mọ́ mi àpèkẹ́ láti bá ti gbàdá mọ́ tí mọ́mọ́ bínú pé mo bọ́ láyé mo wá pé ọlórúkọ orúkọ là á pò lódùmarè ọba dáníwálé ayé ọ̀rí jáde lé àwọn bàbá rẹ̀ ọmọ wọn ní ìnísà o ìnísà okú mẹ́bí ní sẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ìnísà òòye ọmọ akógbì ọ̀rá jó ìwọ lọ́mọ akó orújà ọmọ arífásọ lọ́mọ àríkàyèsè ọmọ arọ́bà tálábàlẹ̀ lọ́jà ọba ọmọ afẹ́wùrà gbàdàgùdà sínú ọ̀tẹ̀ mo pé kọ́lá ìdálẹ̀ haúsá nínú ilẹ̀ àwọn bàbá rẹ̀ ni obìnrin ti ìjẹsà yẹrin pẹ̀lú àkàtọ̀ ọkọ̀ bàbá láfidálẹ̀ nìsọ mẹ́nu mo jàbẹ́ lọ ẹ̀rí kékeré nìsà akínní àgbà nìsà wọn lọ́mọ̀ràn èèyàn nígbẹ́ nìsà ọkọ̀ mọ́mọ́ gbọ́dẹ́nu torí ọgbọ́n níbẹ̀ lọ́dọ̀kú bàbá tóbi ọlọ́mọ ìnísà òòyè mọ̀jọ ọmọ fìyànrìn jẹ ọkọ̀ gbóná mẹ́bí iná porúkì àwọn bàbá rẹ̀ ìsísà nísẹ̀bọ̀ bí ìkọ́dọ̀ mọ́gbẹ́ ìkòrò nísẹ̀bọ̀ bí ìkọ́dọ̀ mọ́fà àti sí àtìkòrò mẹ́bọ̀ lámùjọ lábí ọdún bá pélé ọmọ ẹlẹ́yẹ léere ọtí ní ẹ̀wò mi bó ṣe tẹ́rẹ̀rẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ni mọ́mọ́ mi àpè kẹ́mọ̀ pé sóògbódù ẹnu mi dáadáa ìrè ní mo ogún ni ó ìrè ní mo ogún ni ó ara làgbẹ̀dẹ ọmọ àkúkọ gbìnrín bí erin fọn ìwọ làgùn fẹ̀gìrì bójú ojú kù nírè mo gbọ́ bí òsì onírè wọn roko kò sí onírè wọn jẹ̀nà kò sí onírè wọn tí kódógbá ẹrú síwájú nínú ilé àwọn bàbá rẹ̀ ni ìwọ lọmọ rọ́wọ́ níjọ́ alágbẹ̀dẹ ò bá rọwọ́ mọ́ tọlọ́kọ́ tàládà gbọ́rọ̀ òmùrò lọ́nà oko wà láyérò ìfẹ́ tí mú wa nírin jẹ àgbẹ̀ rokoroko òbá táwọn tó kù tí ó gbà pé yín alágbẹ̀dẹ òrọ̀ ni àgbẹ̀dẹ òrọ̀ bàbà nínú ilé àwọn bàbá rẹ̀ ni ìrè ló ti bọ̀ ló pọkọ́ fún wa èmi náà mọ̀ ní bọ́ọ̀mù ṣùbọ̀ èmi náà ní bọ́ọ̀mù ṣùbọ̀ fálágbẹ̀dẹ àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì ìmọ̀ṣe ọ̀rí jáde sínú ilé àwọn olówó orí rẹ̀ aya wọn náà gbọmọ̀ sọ́ Ògbómọ̀ṣọ́ méjì níṣẹ́lẹ̀ àwọn ọkọ rẹ̀ Ògbómọ̀ṣọ́ máa fo gbójà bí èso ọ̀dàrà ó mọ̀ pé ògbó oṣù nídìyàn o bèbí nulẹ̀ àwọn ọkọ rẹ̀ ni ògbó èrè wọn sì mọ̀ dọ́ọ̀lẹ́lẹ̀ ògbó lóògbó níbi wọn gbé jẹ̀ka kan tó mú nǹkan yangan nílé bàbá tó bí wọn lé ọmọ ní nílé akíntọ́lọ́ ọkọ̀ fàdérera àjàló ojú ọmọ kan ló gbọ́ máa lè ìbàrùbá ni wọ́n ọmọ ẹlẹ́dẹ̀ ẹsẹ̀ ọmọ bàbára etí ọ̀ya ìbàrùbá ni wọ́n ọmọ jújù balà ńlẹ́ ọmọ jújù péré nínú ilé àwọn ọkọ rẹ̀ ni ìyá bá rúkú ìbàrú sọ pé òun mẹ́kúsùn bàbá bá rúkú ìbàrú sọ pé òun máa wẹ́gbà kókó gbẹ̀gìrì mẹ́bọ̀ ló fọ́lé tí bàrú lé wọn níjọ́sí náfíìsù wàásùn dá nílé Ológbòmọ̀ṣọ́ ọmọ àpò gbọ́dà bí èso ọ̀dàrà Ògbómọ̀ṣọ́ bí wọ́n gbẹ́sẹ̀ kàkọ́ tó mú nǹkan yẹn gan nílé bàbá tó bí wọn lọ́mọ àṣeyí ṣàmọ́dún mọ́mọ́ mi láti bàjá pé kí àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ṣe lọ́wọ́ ọba kórìíjà ẹgbó bí olúgbógbó ti igbó kẹ́ ẹgbó bí olúgbógbó ti gbò kẹ́ ẹgbó bí àgbàkàgbàkà tí fọmọ owó tó dọ̀rùn lọ́jọ́ sí tí òwú wáyọ́ tí òwú wá dọ̀ òkìní mo pẹ́ ní tètè kú mo ti rójú ọ̀la lójú rẹ̀ bó ti wá wù kó pẹ́ láyé tó ó ní báwọn tẹná mọ̀ sáré ọmọ ayé òní pọ̀ sínú kó lò ó bí ẹ̀ ọkọ̀ yangan ọ̀tọ̀ ní
níjàlè kan pé wọ́n ní lọ́lá ọlọ́run ọba happy birthday to you o long life and prosperity tó bá pẹ́ ta ní kọrin èkìtì ọ̀lẹ́tì o òkìkí ọ̀la àkèrò lóhùn àdùnlé mi dẹ̀rẹ̀ ní mọ́gún ní mi ara là